أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله. أماتي بنو الحمد لله الحمد لله رب العالمين ثم الصلاة والسلام على رسول الله. أما بنو ميتتي جاتي كنياني أبي ممان صوي ìwọ̀n bá ní mo máa ń pa títẹ fóònù kankan alhamdulillah rabbil alamin kò dẹ̀ sí àwọn ọmọ mi kankan níbi tí mo wà yìí kí Allah ọba wa kó sànù gbogbo wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah thumma salatu wassalam ala rasulillahi wa ba'd. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. A dupe pupo fun Allah. Allah ti o se wa ni muslimi. A je omo leyin Annabi sallallahu alaihi wasallam. Annabi to je wi pe ti eyan ba fe te ti o fa tete di ko paro ma Annabi yen. Ba pa julo eni ti o ba fe kasiri ohun o tete tu lori waran waran ko tobo alqurani ti olorun ba fi ran annabi sallallahu alaihi wasallam. Alqurani ti ala so wi pe inna nahnu nazzalna adh-dhikra wa inna lahu lahafizuna. Oni daju daju qurani te nwo yi o awo olorun oba awa la so kale fa nabi awa gangan ni a ma mojuto ta je oluso fun alquran. Alekun ke Olorun ige Olorun Olorun ba ni se fun Annabi wa sallallahu alaihi wasallam. En to je wi pe teyan ba fe sori ire aye ati torun ko sa tele Annabi gbogbo nkan patapata ni keyan fi tele Annabi wa sallallahu alaihi wasallam. Alekun ke Olorun ati Olorun na Olorun ba ni se fun awon sahaba Annabi sallallahu alaihi wasallam wa radiyallahu ta'ala anhum ajmain. Ati gbogbo awa ti a ba n to ona ti Annabi mu wa ta gba pe nikan lona teyan fi le sori ire aye ati torun Olorun dakun ori be na ni ki ala ko ja tan si Olorun ja tan sori yonu re dakun Olorun mo ja tan sori ibinu re o ko wa sanu wa ko gbadura wa. Mo wa nilu Ondo mo gbera ni role yi a wa si Ondo state lati wa se nika omo ya wa kan iyen ni Olabi ibnillah ki Allah ko ba ni fi albaraka si nika na inu moto yen na ni mo wa tawo yen to ti n send di isokuso iwikuwi ati fifi aimakan to dopin ti Mr. Jamiu Adegunwa nipa Quran nipa Nabi wa sallallahu alaihi wasallam isokuso ti ma so ti Jamiu Adegunwa Mr. Jamiu Adegunwa to ma so e ma si gbagbe pe mo ni mi o ni bu bi ibnillahi alwahidul qahhar. Mo wa be gugu eyin ti e ba n wole si ori platform yi na e ma bu e ma so nte ba fe so lona to da e dakun tori Olorun e ma bu nitori wi pe in to da mi loju lori oro Mr. Jamiu Adegunwa ni wipe ikanu meji ni inu ki ala o saanu ko ba ni pada to sona dada ko pada gba Islam leyin gba to ti di keferi ti keferi re ti o ni di pe keyan sese jiyan re gbogbo en to ba jiyan pe Jamiu ti di keferi eni na ti di keferi so sugba ambe Allah subhanahu wa ta'ala ki ala ba ni da pada sinu Islam
kogba shahada ko se shahada pada ashadu la ilaha illallah eri pe iye gangan ni nti o ye ko je nti o wu wa ta si ma ba be allah tori pe nti allah so fun wa latori aha nabi wa ona ni pe li an yadi allah bika rajulan wahidan khairul laka min ad-dunya wa ma fiha kolon o bo lo lati fi enikan to wa nu sina mana o lore fun oju aye ati gbogbo nti bembe lo in to ye ko je nti o dun mo wa gangan tori pe ikanu meji ni allah fe fi ba Mr. Jamiu Adegun wa ilo ikanu meji yi ni inu ko je wi pe allah subhanahu wa ta'ala o fe da pada soju ona daada ko pada di muslimi leyin gba to ti di keferi tabi ko je wi pe eni ti allah ti pari iya re le lori taya ti allah fe ba fi ibinu re loni ikanu mejeji una ni sugbon e ti awon ba be allah ta si ntori re ntete nse ni gbere pako yi oni ko je pe allah o ba ni pe pada iyen Mr. Jamiu Adegun ayi ti o fi pada soju ona daada ti se islam Olorun dakun masaba ni sanu re ati gbogbo awon ti o ba ri bi re ba ni da won pada si oju ona daada bi idnillahi alwahidul qahar eri pe Mr. Jamiu Adegun wa o ma saba fi gbolohun ashadu an la ilaha illallah o ma fi gbolohun yen si eye to ba je pe allah fe pada sanu e yo wa pada pe kalima yen lati di muslimi pada ta fi aso fun pe sori pe gbolohun yen ki se nte e ma fi se yeye so ki allah ko ba ni ra pada omo iya wa yen won sendi in to so isi mi o to yen bi meji abi meta wallahi bi mo se landi si londo nani mo kirun nani mo bere program yi nitori pe ki se nta gboro ma fi fale e dakun gbogbo eyin te ma mu moran wa pe e fi Jamiu Adegun wa le no ki se nto e keyin o fi le nti ke kan ma so fun gbogbo eni ti o ba fe ma soro ni wi pe se ko si nkankan mi le mi ti e na ju wi pe o n gbara ta fun esin Allah subhanahu wa ta'ala se to ba je wi pe esin Allah ni eyan gbara ta fun tolorun wa ko yen de bi pe ko gbara ta ni gbara ta odi so kafiru eni be le fun Allah subhanahu wa ta'ala akoko na ko si star kankan ti eni kankan le ro pe o n fe fi Mr. Jamiu Adegun igba emi bi that ko si star kankan ti mo n wa kankan lodo eni kankan lati fi ru Mr. Jamiu Adegun igba koda ko si star kankan ti mo le fi eni keni gba o je eyan re ni o je eyan bu ni o to ba ti je wi pe esin Olorun oro Olorun la n so yi in kankan o gboro sile mi muslimi ti o ba fe sori ibu laye ati lorun ju pe litakuna kalimatullahi hiya aluliya gbogbo yin te ma soro star n pe ah lagbaja fe han lagbaja fe o fe gba star in ro pe mo tin je pe eyan han abi eyan gba star eyan o le han kankan ti e ba se tolorun oba subhanahu wa ta'ala ba fe fi han te e ba gbeju lati han Tolorun o si gbero yan han yo kan yo didakuda ni teyan ba wa n gbero pe o n fe minister ti Allah subhanahu wa ta'ala ti o si gbero pe o n fe fun minister ko ni minister kankan tori pe Allah so nu Quran pe ayabtaguna indahumul izza se e fe ma wa yi e fe ma wa star e fe ma wa popularity lodo eda yato si Allah Olorun ni e lo joko je fa inna li'izzata lillahi jami'an Olorun ni gbogbo tin je popularity gbogbo tin je pe lagbaja han gbogbo tin je pe lagbaja minister lillahi lamu mulkiya ni ituma re ni pe it belongs to almighty Allah alone so eni tolorun ba fe fi han Olorun o fi han o ati pe ati edupe lodo Allah subhanahu wa ta'ala te ba n so wi pe lagbaja yin wa star lagbaja yin fe han ti o ba je pe eyan ba mo tin so ke se ru mi le yan so be si walilahi alhamd mo dupe lolo Olorun subhanahu wa ta'ala leni mo wa ni Ibadan ni asiko juma mo wa mo so pe ki omo mi kan ikanu awon mo kewu mi pe ko kirun
o se se pari tane wi alodo mi ni december odun to lo la se shahada re to je to ko re je alfa abdullahi olare waju omo alorin ni odo mi lo ti ka ibtidaiya odo mi lo ti ka idadiya odo mi lo ti pari tane wi are ile ekewu mi ni gbe hostel mi ni gbe odo mi lo wa oun nikan nu awa janasi ti ama janasi fun mi o se khutuba na loni mo wa nwo pe olorun mo ma dupe o wi pe emi lo sore to to bayi fun ikan ninu temi no ri toka si lodo Allah subhanahu wa ta'ala wi pe olorun iwo lo se omo ibayi emi lo lo sababi so walilal hamdu ki Allah ko usa nu wa inti kaluku ran ototo ni gbugbe yi te ma soro star star town boya nti nbe lokan ti yin te yin ran boya niye ko sister kankan fun afa to ba je akoma nke uju pe ko sa mura ko sa ri pe oun ko awon omo olomo nke wu yen nitori tolo ati ojise re so ko wa ti gbogbo yoku le fun Allah now lori oro Mr. Jamiu Adegunwa e ri po bere tafsiri suratu yasin Quran 36 verse 14 lodo mi mo si ti se mo ti salaye re fun lati bi je ta abi je rin abi je ta sa so mi de ti gbo response e tori n to nso ni wi pe ohun o ma so video mi kakiri pe mo ti wo comment en pe ni Almudir Ajigini omo ya Madina to ba mo mi dada yo mo wi pe in sinu eni ti won ma deruba eni elekeji mi sinu eni te eyan le fi ija deruba eleketa mi sinu en te eyan le fi oro deruba te eyan ba ni kemi atun ojo suwo oro afiti afeni tin ba mo file afeni tin ba mo file mi de sinu en ti mo bu ebu tabe en ti o mo se bi ipata tabi bi togi o le gbo lai laye kemi ateyan o mo fa nkankan ko wa je pe ebu epe abi oro alfasa ni ma mo so tun a mo ni a sa fa na si leleyi bi ke eyan o so pe o se soro le eyan o mo so te wa mo so pe ori yi buru ni eya were ni ko be da fun yin ni eko mi alhamdulillah o ti koja be eko tolorun fun mi ni lana ta nabi gbagbe wa o ti koja be patapata patapata igbo ka nabi o so be ri sallallahu wa salamuhu alayhi o nsi ni uswa mi ko lo nda ku subhanahu wa ta'ala ko ma je ri nti o mu mi ku le ya nabi lailai eni ta ba fi ile ta da lohun yo je nto e pa wa gege lo bu wallahi en to aye pe mi gege lo nbu mi ni da lohun en to aye pe mi loro po hun yeye mi ni da lohun eni to ba to bo mo lu abi mi ehn iyen ni ma ko leko eni to ba je pe esin lo to bo ah iyen ni mi o ti e ni ifarada epin ni fun wi pe iyen to bo esin abi iyen to bo oro imo mi ni farada kankan fun mo le ja ajadiju lori iyen tori wi pe inti Allah so fun wa subhanahu wa ta'ala ni pe gbogbo ona patapata to n ba yonda fun wa ohun olorun oba na ni ko won je number 1 lokan wa e ta n so yi ki se pe n ta n so ni wi pe awa da je gbe lo tori opopolopo awon eyan te ba fe doro ru awon eyan lowo wa ni seyin ni pi olorun eyin le daju kini kan lo rara awon eyan won send awon kankan si mi leni na o n be lara nti mo fi mama so yi pe ki omo kewu mi ko gun mi nba reasons ti mo fi ni ko gun mi nba ko se khutuba loni lai se pe mi o si nle to ba ye pe mi o si nle awon na ma nse ti ma travel out abi mi o si ni Ibadan sugbon loni mo wa nle awon idi ti mo fi so wi pe ki afa yen se khutuba o po ikan nbe ni wi pe mo ri nkan to je wi pe o bi mi nu gan sugbon ti n ba binu yen ti n ba gbe wo ori mi nba ri be mi ni ni lada kankan nitori wi pe oro ara mi gangan o loro yen mo wa fe ki Allah o ti je ki inu mi o ro ko to ri pe ma le gori mi nbari walhamdulillah ko si ni jade nu oro ti mo fe so lale nsin tori pe inu mi ti ro oro yen emi gangan o ni oro yen ba wi so ngo ti wa je pe mi gangan lo ba wi nti o ni nkan kan se pelu wi pe o ba esin wi o ta ba esin abo o yeye mo ba mo gbele fun Allah ikanu ona meta ni Allah ni ale gbagba eto wa teyan ba buwa abeyan yeye wa Allah ni to ba wu wa
to ba wuwa ale buti wa pada kasa yi pe akoja ala inu Qur'an na ni o ke le mo yi pe Qur'an yi tolorun fa nabi Qur'an to pe ni in to mu Mr. Jami wa degun wa yi to fi n to bo Qur'an yen olorun fe fi tuna siri aimakan re olorun fe fi tuna siri aimakan re olorun wa fe tun fi fun awon afa ti Mr. Jami wa degun wa ba rin sonmo ti an si ja afa ti kewuye olorun fe fi wonu won wi pe ha e wo eni te treni e wo omo te pon seyin te fi yo wu se re po tin yoju o tin yoju yin lo nke yo kan pe le yin baje fun wi pe adifi le yin to bo fun se ti ri po tin to bo Qur'an bayi se ti ri bayi n ta ma so ni e o pe kikaluku o mo nti o ma so o leti awon tin tele o ke eyan o mo tori wi pe boya inu n bi ohun ko wa lo so nti o ye ko so se mo pe adifi le tobo fo Jami wa degun wa ngba ti ru Mr. Jami wa degun an ba nso wi pe soyi Bukhari o oye kun lo sunna se e mo wi pe eyin afa eyin le si ona nle fun o ti wa mo seju yin lo bayi o ti mo seju yin lo bayi o ku bi ti gbogbo eyin afa te lowo nu bi Mr. Jami wa degun wa yi e ri pe mo ni ma mo pe Mr. Jami wa degun wa wallahi mi o ni bu bi idnillah mi o de ni bo mo lu abi eje tori pe mo mo pe o sunmo ikanu meji na ni ki Allah o pada sanu e ko pada pe kalima ko pada bo sinu Islam pada le igba to ti di kefiri tabi ko je wi pe Olorun o ni lo mo ninu kere rara ko je wi pe yatamarrad wa yatakabbar wa yatajabbar wa yunkir qawlallahi subhanahu wa ta'ala so sugba nta wa nbe lon fun o ni pe ki Allah o ba ni da pada sinu Islam se ti ri bayi inti ona buruku te fi owo Mr. Jami Adegun wa le o ti mo seju yin lo mo mo pe gbogbo eyin afa na te lowo lona kan abi lona mi ninu enti iru alaimo kan rara yi nipa ese Olorun ati Qur'an ati hadith yi eyin afa te ba lowo lona kan abi lona mi lori n to fi wa di wi pe o n towo bo Qur'an o n towo bo hadith o n gba awon sabe loju o n gba awon afa esin loju e mo pe eyin na e ti mo regret ninu ara yin bayi to ba je wi pe Olorun ba ni yin lonu kere e mo toro aforijin e si mo wa bi e se pada se wi pe eni to gbe obo wa o na ni o da obo pada o so ki Allah o sanu ala ni en to ba wa buwa abi en to ba yeye wa ale bu pada ta ba le se dede wi pe bo se bu wa mo la wa na o se bu mo iyen ni pe ka gba esan ni dede ye ti eyan fi koja aye re si wa ala yonda re fun ati oni binu eni elekeji ona keji ala yonda wi pe to ba je wi pe eni to bu wa abeni to yeye wa abeni to se nkan ti o da si wa okan wo o ba ba le se ti wa pada ka so pe ki Allah o ba wa gbesan lodo re ta ba je mazlum en ti sa bo se fun ta ba ni ka Allah o ba wa gbesan lodo re ta se pele wallahi pe yen o mu gege bi Allah si so ona keta o ni Allah ni ta ba le fi le fun Olorun Allah wa ni iyen lo daju iyen ni mo wa fe mo gbianju ati se so teyan ba bu mi abi yan yeye mi ma fe gbianju lati le so wi pe to Allah in to ma se fun eni ti won ba wuwa aida si to wa file fun wala lore to para se fun to pe nti ala so wi pe won se fun eni be lati ri aha nabi wa ni pe omo gbe eni nga ju bo se ro lo ki ala o sanu wa gbogbo awon kan ti mo ro mara won ni e ti mi fi gumi nbari losan igegan wi pe ti ma le gumi nbari pelu awon oro ti mo gbo losan yen yin ti ku oloju ona ese baye yo ti di pe mo ti ran tara mi mo de nbe Allah subhanahu wa ta'ala leyin gba to ti fi anu re ba mi lo leyin gba ti o ti fi anu re ba mi lo leyin gba to ti fi anu re ba mi lo ti mo rin ona wogo t'Olorun wa pada ti mi si ona to da Olorun dakun tubo ma le mi kun lori anu re nani ati gbogbo eyi te n gbo mi Mr. Jami Adegun wa o ni se mo pe opolo re o mo nodo mo bayi o ti wa da sa wuju Quran 36 iyen suratu yasin verse 14 to challenge mi ni jerin mo ti salaye re fun
il dit tout vidéo y pe tafsiri Ibn Kathir tin so wi pe o pe Johan o pe Peter o pe kini kan ni ojise mo ti salaye re fun ati gbo response so in to tu wa so lele ni wi pe o wa fe mo wo na ti o fi mo dress yi ti o fi mo dress oro to so wi pe awon aya kan benu Qurani ta na bi omo se la won sabi o wa mo se la won mo mere re o wa mo mo koko fe sare so fun Mr. Jamiu Adegunwa ati gbogbo eyin te ntele wi pe nigbati Mr. Jamiu Adegunwa to je alaimo kan to bayi nipa oro esin Allah to je alaimo kan to bayi nipa Qur'ani ati hadithi annabi wa sallallahu alaihi wasallam so wa ye ko to je alaimo kan nipa constitution Nigeria ni so mi o mo background die nipa iwe kika o sugbon o tun njo bi eni pe eni yi oju re to dudu si oro ofin Nigeria gan ka ti e lo so pe o nkawe tori pe to ba lo wo ofin Nigeria ninu sources of law alhamdulillah ninu sources of law oro Imam Malik sharia Imam Malik o nbe ninu sources of law to ba lo to ba je pe eni ti o ba tun mo n to nse gan nipa oro ofin Nigeria gan ni so Imam Malik nbe nu awon mo mererin to rubbish o nigba to rubbish anabi pe awon aya kan nbe ninu Qur'ani ta nabi gan ogboye to rubbish gbogbo awon sabi pe se nba anabi ogboye la awon sabi wa gboye o to wa rubbish o ni se la awon mo mererin o wa gboye Imam Malik won nbe ninu en to pe gbogbo en to ba se lo o lorilede Nigeria yo sharia sharia Imam Malik o nbe nu sources of law so ki Allah subhanahu wa ta'ala ko sanu wa ke le mo wi pe gbogbo igba teyan ba ti lo daran boji teyan ba ti daran boji a eyan ti daran tori pe meji na lo wa iboji wa orun wa en to ba daran orun o le sa si boji oro re ogbo sugbon to ba ti daran boji inu orun ni o wa so keyan lo ko lu Olorun ati ojise re eyan ti daran boji nu so Mr. Jamiu Adegunwa o ti wa nu orun afi ko ma lagun ko da be gbe sinu AC wallahi ase Allah ni now ngba to ti wa ri pe gbogbo awon ti e je olori ire won jade sohun lori pe ah aya kan benu Qur'ani awon aya kan benu Qur'ani ta nabi omo iwo wa ni wo omo iwo wo so oro re o ri pe ko da gbogbo awon ti o ro pe le jade sohun won jade si so o wa nbe gbiyanju lati ma dress ye ibi to ti wa fe mo dress ye o to wa lo ko sinu principle kan principle to lo ko si aimo kan na lo tun je lo ko sinu principle ye kini principle na won ni rubba udhirin akbahu min adh-dhanbi rubba udhirin akbahu min adh-dhanbi itume eleyi ni pe eni to ba ti mo pe o nse in to da ju ni pe ko so re nda ko si so pe e mo binu mi o so be mo won ni tori pe gbogbo eni to ba ti lo fenu sosokuso to wa tun wa ro po on tun le defend ara on lori sokuso on awon excuses ti o tun wa ma mu wa yo tun wa buruju ese to se gan capital offense re gan lo so a je wi pe in to daju o na ni wi pe eni to ba ti fenu romi to ti fenu sosokuso to ti daran to ba fe koran yen o mo be in to daju ni wi pe ko surrender sugbon ti o ba surrender to ba tun fe continue wi pe ohun wa nkan kan to won ma fi yi oro yen to won ma fi daabo bo nto nso yen lati le wi awijari yo to wa ma daran si iyen ni rubba udhirin akbahu min adh-dhanb ay ma yente yo ro ko n fe fi defend ara ohun lori ese to se ti o wa tun ja si more complicated ti o tun wa buruju pe ah in to ti e wi tele ta fe ta n bo wi gan o si wa speculated sugbon sin o ti e ti wa lo nu re gan jigun jigun nigba ti o wa daran tan yan yan leleyi ninu n to wa so wi pe ara awon to n so ta nabi o mo o na ni pe anabi o mo bi e a le kweko be yen se le ba obi re mejeji lo latara anabi subhanallah subhanallah rabb ejekin ta ani o so wi pe
ara nto nso wi pe a le mo ara awon eko ta na bi o mo lenu jami wa degun ani o wi pe a le keko bi a se ba awon obi wa mejeji lo latara nabi nitori ikeni e ri pe aimakan buru lo to wallahi aimakan buru Mr. Jami Adegun wa oya to wa keko se ri inti kin to ko Jami Adegun wa leko yi mo be gugu eyin baba wa te je aima nile Yoruba yi gugu eyin imamu eyin baba wa imamu Bade baba wa imamu Eko baba wa imamu Egba baba wa imamu Ogbomoso baba wa imamu oti ni imamu loyo ko lowo ba yan imamu albaraka fun won gugu eyin baba wa imamu Ifan baba wa imamu Iwo baba wa imamu Ota baba wa imamu Abekuta gugu eyin aima ti e ba dide lori oro Jami yi emi o le so Olorun o beere lo yin ke ti e se pe o ye ke o doubt we Olorun o beere lo gugu eyin baba wa te je eyin baba wa imam nle Yoruba gugu eyin te wa tun wa je oloye esin nle Yoruba baba wa are muslimi ile Yoruba edo ati delta baba wa di damak te ba dide si oro Jami wa degun wa yi wallahi Olorun obi baba wa bidmos lo sogbo te ja saju gbogbo asaju adini le Yoruba te ba dide soro yi wallahi Olorun obi wallahi baba wa asaju muslimi Oyo State alaji mo ti woni ma lu te ba dide soro Mr. Jami wa degun wa yi Olorun obi gbogbo eyin iya iya oloye gbogbo eyin baba te joye in te joye le lori na ni e ma n baje mo yin lo yi in te joye le lori ni Jami wa Degun wa nto bo yi o so ki se pe n te joye le lori ni pe te ba n se nawo ke ma gbo fa wa fa nikan ke ma ko ni fun yin ke ma ko ma dawata fun yin ke ma gbo fun nikan eni lati dide lati check Mr. Jami wa Degun wa yi te ba check e in te joye esin le lori in to lo fa wa ni papa lori la wa se yi o gbogbo eyin baba wa te ti lo jina nle ekeun la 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 se le ekeun kan gbodo dide to je ikanu eyin le ekeun la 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 bi almadu la robi a nigeri bi zumratul adabiya ni lorin bi markazi agege eyin le eje so pe eyin le ekeun la la meteta ile ke baba wa ni mahad ile ke baba wa alajagba ile ke u baba wa lagege se kanu yin gbodo dide ke pe Mr. Jami Adegun wa ilejo lori oro yi ko wa ro po n fe continue te ba se be eyin baba wa ni mahad baba wa lagege baba wa lajagba Olorun obi yin nitori pe eleye Jami Mr. Jami Adegun wa ko si bi to le dodge si mo bayi ko si nti e fi le so pe dide si bayi ke wa so pe e mo bi egbamu bo o n to bo Qur'ani se yen gbodo to bo constitution Nigeria kikele omo gbe so constitution to lo n fira na bi te yin joyele lori te ni le kewule lori te lola le lori o na ni Mr. Jami Adegun ati bayi to bo yi o so be na wa ni baba wa agba se je president Muslim Council abi baba wa baba mi agba Sheikh wa Adiatullah baba Abdul Rashid Adiatullah asiko ti toto eke dide bayi baba wa Adiatullah asiko ti toto eke dide Supreme Council ni Islamic Council eyin ni o president yo asiko ti ni are ni to dide to nto bo Qur'ani gangan se pe gbogbo awon yoku e le so wi pe e ri ona te gba mu won nipa wi pe hadith la won nto bo Qur'ani gangan leleyin to bo o anabi gangan leleyin ti ka bo loju gangan directly o lai ti e ko ti e be sugbegba ko ti e worry gbogbo muslimi to ba ni kapa lati dide soro yi ti o ba dide Olorun o ni bun bi idni lail wa ibu kohar gbogbo eni to ba wa npo ase to ba ye ko dide soro yi ti o ba dide si Olorun o ni bun yin bere ni gbogbo eyin te je lawyers te je muslimi muslim lawyers baba wa SAN Mahmud Kola Adesina Ogami asiko ti toto eke dide baba wa SAN
Yemi Adesina asko ti toto e ke didi sibi Mr. Jamiu Adegun wa se nse pelu esin yi baba wa SAN Latifu Fagbemi baba wa SAN Latifu Fagbemi baba wa SAN Latifu Fagbemi eyin ni e tun wa ni odo baba wa Tinubu eyin le je Attorney General e didi lori oro Mr. Jamiu Adegun wa pelu owo to fi mu oro Islam yi e didi gbogbo eyin lawyer na te ti san tolowo je ke ina san lagbara olohun barrister liberty gbogbo yin e didi barrister us imam gbogbo yin e didi gbogbo eyin barrister te je muslimi to ba je wi pe e gba daju wi pe gbogbo n te da loni ko seyin allah e didi lori oro Mr. Jamiu Adegun wa eleyi ti koja wi pe ande digbawo ku ni di keyan de ma bayi egbe nle egbe Mr. Jamiu Adegun ale wallahi n toka ni sini e olora ni yan temi o emi se bere lo temi ni o ka ni olohun ti sanu mi ti mo ti di lawyer ti Jamiu Adegun wa bere n to bere yi gbogbo n to ba gba ni ma fun so in to lohun fe mi ni kapa lori re o ni mo se now Mr. Jamiu Adegun wa o ni o wa fe doji awon oro tin so o wa ni ara nti o nso wi pe a le keko re lodo anabi o ni ba se bobi eni mejeji se awa wo pe koni di ka ese mo bere lo re pe ki lori to fi wi be imo kukuru o kukuru ero kukuru lo fi wi be reasons to fi wi be ni pe anabi nbe nu oyun ni baba re ti ku laye which is pe anabi o baba re laye eni elekeje anabi do mo odun mefa ni ya re ku which is pe anabi o ti le seya abi se dada si ya baun pelu ojo ori un titi ya re fi ku laye e wa ja da Mr. Jamiu Adegun wa e ja da pada sinu Quran looto gbogbo nta nso iko leye o si nta ko kewu sugbon to wa tin ya wa lenu loro re ni pe kewu wa wu ke o si nta ko kewu o so pe kewu ko imajile iru imajile wo oke kilo ri to n pe kewu to n ti boye je pe on ja to si mo so nijo kinda na wi pe to ba n kewu bayi Mr. Jamiu Adegun wa eyin o si ma gbo orun gbogbo en to ba jo lori ire ti irun du ogbo re ba n be lara re to ba ti fenu lepo fe ka kewu bayi olohun si n je kenu re orun nibi kewu nipa wi pe iwi ku wi lo n wi in to n ta ko kilo ri to fi wi ko ye ko ti eye ko ma wi ko o ye ko ba kewu so ta yen yen pa pe omo o si tun so jade wi pe ko ni tumo ko waye ko ma fe gbeju ati wi olohun wa nro lenu sodi to ba ti fe wi ku kewu ba yu ku lohun wi ati wa ten ti bo janesi o wi kan laipe ni isin yu bibikun kini je yu bibikun won na ni yu bibi omo to n bo janesi na ni yu bibikun wallahi ko si yu bibikun ninu Quran o si fe so nkewu o se ma so yu ba gede gbe to kuku ma so tori na ki Allah subhanahu wa ta'ala ko ba wa sanu e gbogbo eyin te comment emi o kin wo comment o mi o de nka so awon mo mi te ma wo comment Ibadan ne wa so in te mi sa n fe ni pe e ma bu Jamiu Adegun wa lori platform mi e ma se pele e si ma ba lo ko je gbogbo eyin to ba de ri pe omo leyin Jamiu Adegun wa leyin teyin ba fe ma bu mi to ba je pe ero ko ye ke ma bu mi ti pe eyin le mo yen be yan bu mi ebu o kin dun mi o ti e ni wo rara now e je kin da gbogbo wa pada sinu Quran dead my pe ko si oro nun ti Mr. Jamiu Adegun wa nso te ba lo wo Quran 17:23 Quran 17:23 yi kin Allah so nbe en to ba ri ko ma ba mi te Quran 17:23 yo mo wi pe Olorun o ba ko wa ba se le mo bi eyan se ma se pelu awon obi eni latenu anabi tenikan o je eni to le salaye ba sise pelu obi eni ta fi sorire laye ati torun enikan o le salaye re fun to anabi to nti bo se je wi pe ko ba awon obi re mejeji lo ti Mr. Jamiu Adegun wa nso yen so hadith po sugbon ni hadith ma da kokan yi tori pe atun atawon ton train re won ife gbo hadith Qur'ani ni gbogbo won ma so pe la won fe ma gbo Qur'ani gangan na ni ma wa ma ke fun isin e ja ko lo Quran 33
Tabalo Quran 33 verse 21. Olorun ni la kodikane la kunfi rasulillahi uswatun hasanatun. Itumele ni pe Olorun ni la wallahi seri lamu ye wallahi ni tumare lamu lo kosam. Olorun ni la kod la Olorun ni wallahi kod Olorun ni kosi meji nu to nfe so yi. Kane la kunfi rasulillahi uswatun hasanatun. A ri ko se to da tan ti o se to le da to in be fun lara nabi se ri bayi olorun ni a ri ko se to da tan ni Quran 33 verse 21 a ri ko se to da pin in be fun lara anabi ojise olorun le man kana yariju lo awali yawmal akhirah olorun ni suba won ti won ori a ri ko se yen tele na ni awon to ba je wi pe yariju lo awali yawmal akhirah won re won ronu ka won ori onu Allah won si ronu ba won o se de odo Olorun jo gbe da kiyama ta won ni sori buruku njo na wa zakara loha kathira se si ma se na ti Olorun lopo lopo a je wi pe nta fayonu aya ni wi pe eni to ba lo tako oro kan ninu Quran abi o lo tako ise kan ninu Quran abo lo fe se oro kan rin le wi pe Dada kan be ta le ri ko se latara nabi en to won o sinu en tin woju re Allah en to won o sinu en to fe dide njo gbe da kiyama pelu ko soriire en to won o si ninu eni tin se ranti Allah tori pe Quran 33 verse 21 o so be pe lai se ye meji o e lo wo no Quran translated Quran is a ri ko se to da pin in be fun latara ojise Olorun eyun eni elekeji ohun wa ni pe te ba lo wo Quran 17 verse 23 Olorun so fun anabi anabi wa so gbogbo awa ali mo pe gbogbo omo to ba fe sori ire o ko wa gbon ta fe wi o Olorun ni wa kodoro buka Allah ta'budu illa iyyahu Olorun lo nti pase kodon beun amaro ni Olorun ni ohun ti pase ni Quran 17 verse 23 Olorun lo nti pase wi pe e gbodo sin nkan kan afi Allah so e gbodo sin nkan kan gbogbo ran tin je ijo sin e gbodo fun nkan kan afi Allah ara ijo sin ni ke o ma ke gbami Allah nikan le yan gbodo fun ara ijo sin ni ke yan o ni tawakkul igbarale Allah nikan le yan gbodo fun ara ijo sin o ni ke yan ma se lohun ara ijo sin o ni ke yan ma beru Allah nikan ko ma wa ti ju gbogbo nkan to ku iyan o ma beru Allah yo ma ti ju nkan to ku ofin akoko ni eni Quran 17 Quran 17 verse 23 Olorun ni wa kodoro buka Olorun ni wa nabi Olorun oba re o ti pa o lase o ti ko si pa ogba aye lase pe Allah ta'budu e gbodo sin nkan kan illa iyyahu afi Allah nikan Olorun wa ni wa bil walidaini ihsana obi yin mejeji e ma se daada to pin si won a si nu bil walidaini ihsana ibi ta ti mo pe teyan ba ti lo je olodo olodo rabata bi ru Mr. Jamiu Adegunwa yi ati awon to ba to jo won mo wi pe awon nja to si oro kewu ni te ba lo wo nu be o ti ya wa fa Olorun o ba ni wabil walidaini obi mejeji obi yin mejeji a si nu ilehi ma ihsana Olorun wa lo mu mafulu mutlak wa mafulu mutlak ise ti ma se ni pe in ta ma so pe ke se ta tun fi amu mafulu mutlaki re wa ituma re ni pe a le fi nkan mi ropo seun o fi ko je pe nikan na le se Olorun wa lo mu wa ni Quran 17 verse 23 pe wa bil walidaini ihsana ase ahsinu bil walidaini ihsana bi ke yo so fun bi ke yo so fun omo eyan nisin pe lo gba ile yara nfun mi ni gbigba gidi se mo pe lo gba ile yara nfun mi o wule ti to wi pe a pa omo lase pe ko lo gba le ta ba tun wa lo afam oro yen wi pe ni ti gbigba toni se mo pe o fi han wi pe omo un o gbodo mo gba le yen ni iru level Olorun fi mu oro wa fun anabi ninu Quran nipa awon obi wa mejeji ni Quran 17 verse 23 nsin wi pe wa bil walidaini ihsana ituma ni pe ahsinu bil walidaini e ma se dada si obi yin mejeji tolorun ba da ke nbe o ti pin na pe e ma se dada sa obi meji
Olorun wa tun wa afa mu e pelu mafulu mutlaq o wa ni ihsana ni daada to pin Olorun wa tun wa lo mu wa ni indefinite article le to tumo si pe ko si ke se pa specify pe iru daada bayi nikan le gboro se sawo bi yin gbogbo n to ba le ko sinu ntin je daada o ni ke ma se sawo bi yin ibere mi fun Mr. Jami Adegunwa se bi n to so ni pe ninu ti anabi omo ninu eko ta le ri ko lodo anabi oni ba se dada so bi eni mejeji Quran 17 verse 23 nko Mr. Jami Adegunwa so lo ka ninu Quran o Yoruba re tori pe o le ka Quran o nkewu ko ogbo yi lai lai in to o kewu to mo pe ani se alqira atuba wa batul ilmi in te yo so pe mo mo tumo yo je pe yen kokko ri pronounce na wallahi in te yo ba ri pronounce eyan ki mo tumo e ko possible ninu gbogbo ede be ko ede Yoruba le to ba ti ri pe e ri pe ti an ba ko Yoruba le ti won ba fami si teyan wa ndamu eyan o ko damu lori ko nko ko ri pe na ko ti e to le se pe yo mo tumo re be lo yinbo na o ka mo ti wa so laruba wa to je pe o gangan ni ede ti Allah fi so Quran kalifa nabi wa sallallahu alaihi wasallam Quran 17 verse 23 olon soro awon obi wa nbe anabi lo olon si fi Quran iran. So eko wo lo tun wa fe ka ko lodo anabi wa nipa awon obi wa Mr. Jami Adegunwa akoko nu te ba tun lo Quran 40 verse 15 Quran 40 verse 15 eyi te ba mo translation re jo e mo ba translate e Quran 40 verse 15 Olorun tun ni kanabi oko wa ba se le se pelu awon obi wa mejeji le ti Jami Adegunwa ti pe Quran ni ro wi pe a le mo bi a se se sawon obi wa mejeji o ni tori pa anabi gan ko mo imo yen ara awon mo to so pe wa nu Quran ni ta anabi omo niyan o koda gbogbo yi te fe mo ba dress e pe boya imo technology eyin na e mo tun se bi e pe Quran ni oye yin mo e so technology ohun ti a ni ri eri re mu jade fun inu Quran ni ti o si ni je pa ro wallahi ti o ni je pe riro e so imo ohun boya ilmu ziraa ni boya oro agriculture ni o boya ilmu boya ilmu iktisodiya ni o boya imo economy ni o e so ta ni mu ri mu jade inu Quran boya imo ofin ni o e so ta ni ri mu jade inu Quran mo so fun yi pe eto po ninu constitution Nigeria ta ba nso bayi ni gbogbo eto e pe ti a ba so bayi yo favor teru tomo e lo wo e ri pe eto ba ba Quran mu ni favor teru tomo ninu constitution Nigeria gangan alhamdulillah rabbil alamin pe emi na ti bere imo imo ofin ni kiko bayi so alhamdulillah Islamic law emi de ti mo ko lowo salekun mi mami ko si fal baraka si ko ma je nsori ibu lai lai ati gbogbo awon mo mi ati gbogbo awon kewu mi ati gbogbo eni ti ba ngboro to wa ni fe ododo ju mi lo gbogbo eni ti ba ngboro lati nki atemi to wa je pe ododo lo ni fe ju emi gan lo de bi pe ti n ba ti fe ma paro won ni tele mi le tolorun ni je pa lai lai ola ajo kan susu re te ba lo wo gbogbo constitution Nigeria gbogbo ofin law of contract ni o law of gbogbo iran bi ti constitution Nigeria pin si gbogbo eta ba ri nbe to je pe equity wa nbe e lo wo nu Quran wallahi e ba nbe wi pe bo se ri na nu nu Quran mi o ti raye fun ati masalaye yen ni Quran 40 verse 15 Olorun to ko ani eko ba se se pelu awon obi wa ninu re anabi lo si firan to salaye re fun wa kini ala wi ala ni wa wa sayinal insana ati so aso tele fa awon eyan ati kilo fun won a fun won lofin bi walidehi pe awon obi re mejeji ihsanan ogboro ma se dada si won ewo nkan Allahu akbar Olorun o se o to se wa ni muslimi o awa dupe to se wa ni muslimi to je pe iru nti Mr. Jami Adegunwa n wi ni o ma tele Olorun mo jori owo buru o sanu wa gbadu awa Quran 40 Quran 46 Quran 46 verse 15 Olorun ni wa wa soinal insana Olorun la won omo ede eyan ati kilo ati saso tele fun won o bi walidehi awon obi re mejeji ihsanan ogbodo se dada sawo bi mejeji Olorun ni hamalati ummuhu
Olorun iya re loyun re ku re ha ko easy se Qur'ani ni salaye yo latori aha tani latori aha nabi wa sallallahu alaihi wasallam anabi ti Mr. Jami wa degun wa nso wi pe a le keko ba se ba won obi wa lo daada nitori pe anabi o ni ma npa anabi ni wa ntun salaye yi o wi pe olorun so pe wa wa sonal insana akilo fo me deni yo asa so tele fo me deni yo ko gbo aso tele yi o bi wa li de yi pe awon obi re bejeji ihsanan ogboro ma se daada si won hamalati ummuhu tori pe iya re loyun re kuri ha ko easy wa wado atiu ijo ya re o tun bi saye na bayi kuri ha ko tun easy inira ni oyun nini fun alaboyun njo ti oba to bi na yo ba ni ese kan aye ese kan orun kini jami wa degun wa tun fe kanabi o tun so iru ona wo lo fe ka tun gba keko ba se se pelu obi eni mi ti lo nu hadith o qurani ti ma so pe qurani ni e so fun mi e ma so hadith fun mi mo so jami adegun wa bumper to bumper mo duro tan fun e wallahi to ti e ti wa le challenge mi e to so pe ajigini mo challenge e iwo mo challenge emi o le challenge mi nu ma we gan ka ma wi mo ke to e pe won bi mi nu e gbogbogbo si aye emi ibe mo ti ko tolorun wa je ntun kewu ni bi teyan ti ma kewu to je pe koda mo ni mo bi shetani le yan tele bi aljanu le yan tele mo kewu la dabi mo kewu ni mahadu la arabia nigeri baba mi adabi uni toko mi kewu ni pile baba mi to wa mu lodo baba agba ni mahadu to ye pe a kanan deran de mo won lo ri laye baba agba mahadu olo mo sa ke won ge won mo so wonran wonran fa pa qurani ri laye won o si pe ra won ni nkankan ju eru olohun lo so iru be mo ti kewu ni wa ma so po challenge mi wa challenge mi o ni won bi un sinu social media yin mo jo social media de tan fi bi o sinu social media tan ba te wa bi onu social media kini ye wa ko ni iru o fi ma hale mami olohun ni iwa nabi so fun won akilo fa won meyan asa so tele fun won obi won mo gboro ba se dada si hamalati ummuhu ya re loyun re kure ha ko easy wa wado atiu ijo ya re tun bi kure ha pelu nira na tun ni wa hamulu wa fi soluhu anabi wa ni atoyun nini ati fifun loyan salasuna shahran ogbon osu so tun ri jami adegun wa wo ba nabi se nsalaye pe e wa ni se dara si ro biun awon obi ti e se wala to bayi o wa mu eni ti wala re poju which is iya se ri pe anabi wa sallallahu alaihi wasallam ori re pe oko jante eyan le gbo enu sila teyan ni pada deni yeye mo be Allah fu jami adegun wa olodun ba ni da pada sinu islam anabi ni ati liloyun re ati siso ati fifun loyan salasuna shahran 30 months ogbon osu ni o fosu mesan loyun osu mesan loyun 21 osu mokalelogun oni titọ fifun loyan ti o fi yan fatimu ti o fi jalenu oyan ta ba wa pa osu mokalelogun mo osu mesan o wa parapo o je salasuna shahran ogbon osu hatta idha balaga ashudda sey bayi anabi salaye ni be unu qur'an wi pe dada isanan dada lo mo gbolo si obi re eja ton lo si qur'an 31 verse 14 mo nge kekeke yani bone of contention gege ni mo nfa yo pe omo gbolo si dada sobi omo gbolo si dada sobi ta nabi ko wa to je pa nabi lo ko wa baba wa baba mi sheikh mi al-hasan sheikh wa al-hasan mo ripe ti wole sheikh wa al-husain mo ripe ti wole e dakun tori olohun e ba npe baba mi sheikh abdul rashid adiyatullah te je president supreme council of islamic affairs lo ti ni jami wa degun ati darui o ti tobo qurani koja keni ko ma so pe e ja ma woran wallahi en to ba so pe eja ma woran in to da mi loju daada as my knowledge can carry me ni pe in to won ma tin se this man is claiming to be a Muslim, is claiming to be a preacher, is claiming to be a scholar in pe ra scholar idi kini oni scholar esin lohun
o wa nto bo esin so se gbogbo a ma woran ni olohun o o ma se o ti e se pe o ti je ki nju bi mo se wa yi lo emi nikan single handedly to ba ye pe mo ni kapa ju bi mo se nse yi nikan lo ni in ba gbo ewuro si jamiu adegun wa loju ko ba mo pe ohun ti koja laun sinu islam wallahi lazim in lagbara ju ayi lo ni koda ti in ba fi oju mi kan Mr. Jamiu Adegun wa bayi temi ati e ba jo foju kara bayi a ko si nti mi le se ni gbogbo nti esin otako lati jo mo wi pe ohun ti kolu Olorun ati ojise re in wa yo wa je pe mi ni president Islamic Council Alhaji Kunle San ni ibole wa eyin ma ni chairman Muslim community Oyo state Muslim chairman Muslim community Osun state bole wa chairman Muslim community Lagos state ti Jami Adegun wa bole wa baba Imam Eko bole wa Alhaji Kunle San ni Alhaji Amowo Alaga baba mi Sheikh Tajuddini Al-Adabi baba lagbe ni bole wa baba lagbe ni eyin ni kan singwa deadly e le dide te lo pe Jami Adegun alejo Alhaji Isa Akindele bole wa Alhaji Isa Akindele eyin ni kan singwa deadly e le pe Jami Adegun alejo Ustaz wa Suleiman Amubi Eya ibole wa library ti Olorun gbowo yin ko Olorun mo je kasa se yori lori e se bi n ta be ko nu library na ni Jami ti n to bo Sheikh Suleiman Amubi Eya se e ma won lawyer te le pe tun o ba wa ko iwe tun o file esun against Mr. Jamiu Adegun wa ni gbogbo eyin afan la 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 Dr. Sharafuddin Bade Boraji bole wa o ibole wa o Jamiu Adegun ati tobo Qurani te gbe ru te gbe aya te gbe seyin te gbe pon o Dr. Fadil Al Imam Olorun ti ke gbogbo eyin ti mo nda ko yi koja ke mo woran o nile Yoruba okay ki lo wa ku bayi nisin won to bo adifi ani tori pe en ba won pe sibi pe o le je pe tori pe doifu wa modu wa se doifu modu na to wa nu Qur'an ni okay ti e ba ti wa le dide nsin ke wa dide bo se ke wa dide ila mata inda ma hadha wa lam yujad lahu giyarun lamu yubuka min mayitin wala yufrah bi mauludin Dr. Fadil Nuruddin Al Imam bolewa gbogbo eyin te je oni university gbogbo department of arabic and islamic studies university of ibadan department of arabic and islamic studies university of ibadan eyin lecturers ibe bolewa inte mo nje odidi department le lori o nle nikan lai makamakan ma ti ba to bo yi baba wa adiatullah bolewa baba wa san abdul latif fagbemi te je antony general bolewa e wo nkan tawon lawyers awon nigeria bar association oyo state e wo ti se pelu efcc nijeta abilana nigbati o jo bi eni pe nkan kan fe fo ba ofin won dide won lo si FCC ni loju ese na ni won resolve e te wa ni ka ko so fobun obo lo sogbo baba wa Imam Ibadan baba Imam Eko baba Imam Egba baba wa Banjola in te gbe lowo te le jogun lodo Sheikh Adam Eko te ti jogun re lodo Sheikh Adam Eko na ni enikan ti dide nsin ti je Jamiu Adegun wa to ti tobo mo yin lo Tola Nabi yin ko mo anabi wa ko mo awon aya kan ninu Qur'ani ngba ti o wa mo salaye awon aya ti o mo ikanu re oni anabi omo bi aseleba obi mejeji lo to je pe aya to po ninu Qur'ani lolohun oba fi soro re e je to ka siwaju te ba lo Qur'an 31 verse 14 olohun oba ni wa wasainal insana olohun ni awon medeniyan asekilo fun won asaso tele fun won awonu won afun won lofin pe won gboro se dada si awon obi won o olohun tun so be pe hamlatu ummuhu wahanan nibi kan olon lo kuri han nti o yizi o tun wa lo wahanan nibi nti o yizi na ni e wo bolon wo ba se n diversify wi pe lati ja mo wi pe anabi wa yi ninu Qur'ani o salaye n toju awon obiri kuri ha n to kan ko ti o talabi amo so pe bolon ba ti le yo mi bi eleyi n a to deru ewo mo lo fi loyun
nda ti o tun bi na kuria in kenjo na e gba mi ah olorun sanu mi olorun meje boyun yi lo olorun meje boyun yi lo olorun sanu mi tawon baba wa gbo yinu qurani de bi pe won ma so yi pe njo tala boyun ba fe bi mo won ta si afunfun won ta si apupa ta ba e ti ba ja si apupa fun yo ku toyun toyun ni iwo Mr. Jamiu Adigunwa lo wa so pe anabi iwo o mo npa re nu qurani oro bi lo so pa anabi o mo npa re oda Quran 31 verse 14 anabi tun o ni olohun oba oba anabi soro o ni omo ede eniyan asaso tele fun akilo fun awon obi re omo ye ku si dada si won tori pe hamalati ummuhu njo ya re loyun re o loyun re wahanan pelu nti o yizi wahala ala wahani wahala gbe wahala pon anabi tun so nbi pe Quran so pe ah wahala kan bi alaboyin ba se nbonu wahala kan no tun mo bonu wahala mi o to ni wahala pe ah o ntuto tawun oni fe gbo ti pe eh ki aleleyi alaboyin mi gbogbo ara re yo so kudukudu oju owu ete owu ese owu yo rin ti wahana ni ala wahani Quran lo so o Quran 31 verse 14 wi pe bi aba loyin bayi wahanani ala wahanin wahala lori wahala bi se nbo nu kan yo mu pe eyin ni won pe o wa fe gbe lele yo ni ah ko to duro ni o ba jeun yo bi wahanani ala wahanin oni alaboyun ni o se onje fun rara re yo se run si koni le je yo mo tuto yo mo worin koni le so loru to ba to bi na wahanani ala wahanin na ni so iyen ni Quran 31 verse 14 ta ba to lo Quran 27 verse 19 Olorun to soro awon obi wa ba se le ba obi wa lo nu Quran ti Jamiu Adigun wa nso wi pe anabi ara awon eko ta le ko lodo re ni pe eko ba se bobi lo tori wi pe anabi o mo yen o fi aimo kan ro yan anabi wa baba wa di atulai won si nwo Jamiu Adigun wa fi aimo kan ro yan anabi wa baba wa san kola adesina e si nwo Jamiu Adigun wa un fi aimo kan ro yan anabi wa ninu nto lo ngbe fun baba wa SN Latif Fagbemi e si nwo Jamiu Adigun wa un fi aimo kan ro yan anabi wa ninu iwe ofin to lo ngbe fun ti se Quran baba wa SN Misbahuddin Yemi Adesina e si nwo Jamiu Adigun wa un fi aimo kan ro yan anabi wa ninu iwe ofin to lo won ba gbe fun baba wa Barrister Liberty e nwo abi to ba so omo lu abi kan nu gbo eyin ti mo da ko ina tobo e wa ma kowe e mo competition mo tobo omo lu abi anabi e competition o Barrister US Imam e competition o Barrister Liberty e competition o gbo eyin barrister e competition o mo o si le ba kankan nu yin deru ewo tori pe ninu eko ofin te nko wa ni pe judges and lawyers are presumed to know laws abi judges and lawyers are presumed to know laws. Ama anabi was not presumed to know Quran according to Jamiu Adegunwa, and you are all watching him. Ah, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Gbogbo eyin ayimo kini te wa nwe lawa ni le lori Quran ni le nwe lawa ni le lori ki le wa lu ki nba le lori baba wa imamu bade Quran na le wa lu kinba le lori baba wa imamu egba Quran na le wa lu kinba le lori baba wa imamu oyo Quran na le wa lu kinba le lori baba wa imamu gbomoso Quran na le wa lu kinba mo lori baba wa imamu wo Quran na le wa lu kinba le lori baba wa imamu fo baba wa imamu lo bu baba wa imamu erin Quran na le wa lu kinba le lori in te wa lu kinba le lori gegegegege oni Jamiu Adigun wa lo ti ba to boy lo fe faya mo yin lorun yi lawa ni in te nwe lawa ni le lori e le ri baba wa hadiyatullahi laye ke mo ri lawa ni lori baba nti baba nwe lawa ni le lori e le ri dr Sharafuddin laye ko mo we lawa ni nti nwe lawa ni le lori e le ri baba wa dr Fadil bi won we lawa ni won de fila nti de fila mo lori Jamiu Adigun ati bayi tobo ko tobo hadisi this time around o ti ro pe ohun ti se hadisi ohun ti jegbe so gbogbo eyin barrister nti n barrister le lori ten claim pe I'm a Muslim lawyer. Now, Jamiu Adigun wa o n to bo gbogbo n te gbe lowo te pe te fi pe ra ni Muslim lawyers. Eyin
Any Muslim Lawyers Association for your state. Any Muslim Lawyers Association for your state. Any Muslim Lawyers Association for Lagos state. Any Muslim Lawyers Association for Ogun state. Any Muslim Lawyers Association for Nigeria lapapo. To odowo Olorun leyin na odowo yin. E je kin tun lo se ti ri won ba aya Quran ti mo mu waye. Ki wa ni Jami Adegun an to ka si to fi so wi pe ara awon imota nabi omo to wa nu Quran ti a le reko reko lodo anabi ni ba si ba wo bi wa lo eni ki Jami Adegun o wa so n to gbekele lori e wa jin lo nu hadith iyen fun anfani eyin muslimi te kan gboro tori pe ninu ti Jami Adegun atokoko gbogun ti to jogun lodo awon afa re o na ni oro hadithi anabi wa sallallahu alaihi wasallam oni nijo ka anabi se khutba lowo anabi se khutba lowo anabi ba ni ami o tun ni ami lekeji o tun ni ami leketa nbo wi be to ba se khutba tan la won sabe ba ni ya rasulullah lima aminta nba tan se khutba lo a gbo ken kan kan sadua ki lo ti fi nsami anabi ni jibril lo so awon oro kan lo wa ni nsami mo ba sami si pe be ni o ri ki loro ikanu oro oni wi pe rogima amfumuri in teni na ota ni rogima amfumuri in adebi ni teni na ota ni rogima amfumuri in eni na oni jare won ni tani anebi rogifa amfumuri in be ni na ba bo ba le ka ba bo ba ba ko ni ri mu ta wa ni man adroka ahada abawi hayyan eni tolorun ba sanu to ba kan ninu obi re mejeji laye walam yudkhilu lijannata ti o wa mo bo se le sise ti o fi wa ra lijanna latara ikanu awon obi un sa nabi o ti ko ato ba un ba si se pelawon obi wa ininu e ja tun lo nu hadith mi won pa le ogun kan mo lojo kan gugu eyan wa en ti o gbowo kale pe owo temi le gbe kale ni awon ti amura pe anabi o ti ya be ba lo ti ya o ti ya okunrin kan wa ba nabi sallallahu alaihi wasallam oni wo nse olohun emi na mo fe tele o lo si ogun yi ninu eko tolohun fi ko anabi anabi wa wo dada anabi wo dada anabi wo dada anabi wa ni akana ahadu abawaika hayyan akana ahadu abawaika hayyan se ikana awon obi re mejeji boya baba abi mama se nbe laye ah oni kilahuma ola meji won be laye anabi ni irji ilahi ma fatihi ma fajahid iwo ma lo le lo ba obi re mejeji lo ma sise jihad ti e lara won gbogbo ti ba fe ran lo ma ba won jise bo ba tin lo ba won jise o tin je pe won na o tin se jihad nanu Jami Adegun wa sa nabi o ti ati re ko ba se pelu awon obi wa lara nabi to ba won mo n pa le ogun mo to ye ka nabi ori ke ah awa ta wule po tele tawon keferi ta fe mo bajagun wule mo poju alo iwo na to wa join oya bismillah ta nabi wa n consider awon parent re ta nabi to fi wa so jade lenu pe se kan nu awon obi re mejeji nbe laye to wa ni awon mejeji won be laye nabi ni iriji ilahi mo pada sodo awon mejeji fafihi mo fajahid lo mo se jihad ti e lara awon obi re mejeji Mr. Jami Adegun wa and his followers se ati reko ba se le se pelu awon obi wa lara nabi to ba un eleketa oni pe eru olohun kan o npo ka ku nu awon sabe won pe ni alqoma npo ka ku won wa so fa nabi pe to alqoma kana ala firashil maut o ti alqoma o jo bi en pe eleran ti fe tukun o jo bi e pe elemi ti fe gba o anabi ba ni iwo iwo e lo be e lo ma nu ni gbolohun ti o fi sorire ti se la ilaha illallah nda won debe lam ya nto li kilisanu ahan re ori pe ne ba wa ba nabi pe iwo se olohun a mo npe la ilaha illallah o si alkoma lenu ko mo ri pe anabi ni ko ri pe ke won ni be ni anabi da kana hadu abawe hayyan so ni baba abi ya laye won ni be ni o ni ya laye anabi ni e lo so fun ya re pe kun ori mi ti won ba wa le wa emi o wa ba won won wa lo jise fun ya alkoma yi ya wa ni ah emi ni ma wa ba nabi olohun itaka ati ala asoha ya iwa te opa wa do anabi sallallahu alaihi wasallam anabi wa bilere pe mama epele se wa dada epele ma
Epelema, anebi ki, bose eke o kia balagba. Oma yin hal, al koma. Ba o nki lele sofa an pare. Ah, yani oma mi, yin da da ni. Kafiru solas, kirifi yon siye. Kafiru siyam, kule mag ba we. Ah, anebi yin ha. Awana ama ama kwe yin da da ni. Suba, nwa lo fe kuko wari la ila ila la o tiye soli yire kwe. Mama, go la re, ya tiye seri. Mr. Jalil. Anebi Tony, oh le kobo se dada san obi re la la re no tolo lori re kankan oni wi be anebi ni a mo pe ani won ato lohun da bo wa laarin eyin ati e mama ah mama ni inisa khitun alayi ah mo binu si aarin mi ati oda to ba je pe ti yen ni aarin mi ati oda ah anebi ni kilo se o ni kana yufaddilu zawjatahu alayya ima o pataki yawo eju mi lo bi nba pe bi yawo re ba pe yawo ni oko da lohun ah anabi wa ni ah nkan buruku ni ko ye ko ri be obi omo lo mo mo pataki sa anabi o ti ko aleko to ba hun Mr. Adegunwa o ti lo so nti o ye ko so sori Mr. Adegunwa wallahi in to n se ibi ti o land re si ninu aye yi gan ko ni te olorun to ba tete pada ha o ti e wa gboro ba be ku la hawla wala quwwata illa billah on to bo qurani on fa qurani sodi on paro on pe qurani ni ro on pe oro olohun oba to ti pe ti nkan kan o le wo on pe ni ro jami wadegunwa aya re si se koko neki okan re si bale o wa ma rerin lori stage o wa ma rerin o wa ma ni opolo won o le gbe iwo nikan o wa so pe opolo gbugbu awon onimo o le gbe o mo npa ofin esin yi o o mo qurani o mo hadith yo o mo fiki wo o mo nkeke o o wa tun mo so pe kindergarten ni won opolo won o le gbe yayi anabi ni mama e yonu so mo ya lo won le yonu si anabi ni to ba ri be eyan e lo segi wa ya ni kle be bi si anabi ni kadana suni nbe pe yo wule won na ni to ba dorun nitori pe ko se dada si wo obi e Mr. Jami Adegunwa anabi ma wi be loto o ife gbadi ifi sugba gbogbo Quran ti mo kakale fun oyin ko ebinu Quran na lo ti ni ale keko re lodo anabi ba se tojo awon obi wa toru pa anabi ko mo ola anabi o mo o so ofin esin so omo ipo ti ti se dada so bi wa lodo Olorun ni o wa la anabi o mo la hawla wala quwwata illa billah yani edana sun anabi ni kila ku baba dorun na yo wona nitori pa arin eyin ati oda yani inna qalbi lan yahmila an yuharraqa ibni inu okan mi o le gbe kun oju omo mi na loju mi anabi ni kan le wa sinu mejeji te ba yonu si yo wona na ni mama ni mo yonu si bi mama se so pe mo yonu si ni alqama lori la ilaha illallah pe lo wa ku sori e anabi wa dupe lodo Olorun Mr. Jami Adegunwa o si ni o le keko bo si sawo bi ti e lara nabi oda je tun so hadith kan ko le jampa ni fe yin eyan te yin gbo ni o ni kan onu ko je pe gbugbu eyin te ntele Mr. Jami Adegunwa Olorun fe sanu yin to ba je wipe ke se epe ati yeye ti ma se se wa si na ni se o gbugbu afa to ba je wipe bi nja gan to ba je pe pe ni o kan sa mo se ibinu ni o kan sa mo bi lori screen abi lori minbari abi lori kini ti o ma mu oro wa ko ma salaye ko iyen o se tele ke kan ko ma pe opolo yin o le gbe oke ma salaye ko si ma meri wa na o bo lo kan se ma ro pe Quran ti soro fun wa gedegbe hadith ti soro fun wa gedegbe o wa lopolo wa o gbe nti Quran so tadisi o tadisi so oke iwo topolo re wa gbe un to lo ni ma jile un ma meri wa fun wa se wo l'Olorun si wa ni lawyer kankan o gboro dun waju adajo ko wa ma so fun adajo wi pe ko sinu ofin constitution but imajile lu un fi soro won so fun lawyer un pe se je pori re daru ki lawyer kan dide ko ni oro to wa nu constitution to clear tan yeyen ninu constitution ki lawyer kan wa dun waju adajo kan ko wa ma ni ni gbogbo eyin lawyer se mo si nko gbogbo eyin adajo se mo si nko opolo yin o gbe kindergarten ni
won o yo bi pe so nlo da lo le ni se wo l'olorun fun qur'an ni to fi lopolo gbogbo awon muslimi gbogbo awon afa nla nla opolo won o gbe nti menu qur'an iwo lo opolo re gbe iwo lo nimo imajele to wa condemn pe kewu ko oro re dabi ki lawyer kan ko bo waju adajo ni sconia oro constitution ko yi oro mo dile opolo yin o le gbe jami wa degun wa mo baba iku o to baba iku ta mutu kafiran keferi lo ku si baun la shakka fihi fa man shakka fihi fa huwa kafirun mithluk eni ton gegan ba le so pe ah ese suru jami o ti di keferi eni na ko di soro kafiran mithlak ona ti di keferi bi ti e wallahi lazim wallahi lazim wallahi lazim jami adegun wa anabi wa sallallahu alaihi wasallam oni kan ninu oni bọlọrun se ni suru to ti ma lo iya lara ko to fi je eyan oni bi tọlọrun ti tete ma kanju fi ya je eyan laye a kombi walide yi omo to ba nse ya se baba ọlọrun o ni lo ya re lara aye na ni o ti kokọ ma je ya lo ko to lo je lọrun koda anabi wa sallallahu alaihi wasallam o so ra kerake wi pe ukukuli walide yi kéyàn ọmọ ẹsẹ ya se baba ninu kaba iru ni ninu awọn ẹsẹ to tobi to ti sun mẹbọ oni kéyàn ọmọ ẹsẹ ya se baba in a nutshell gbogbo eyin ti ẹjẹ atẹle Mr. Jamiu Adegunwa mo ro pe this is it is the high time for you to sit him down e da Jamiu joko e bi lere wi pe bo ni nko yin lo gan agbodo mo bi ti Jamiu nko yin lo oda ka wa gbo lagbo tun gbo Jamiu Adegunwa to ba duro lori n to duro leyi keferi ni gbogbo eni to ba tele na ti o yiri oro wo o na ti di keferi o ki Allah subhanahu wa ta'ala ko sanu wa o ibi ti mo ti bere o na ni wi pe ti n ba tun gbo mi loru t'olorun ba tun ni ki nji wallahi in tun bere si salaye re na ni yin si ra eni kankan ko pe mi ko fun mi ni moran kankan lori yi pe fi Jamiu Adegun wa le se mi ni n ba ja ni eyan ti bu mi ti mi o fesi na to ba je yi pe mo de me bubu mo fọlọwọ ba bura bo bu se ri gbogbo eyin te ma bu yan yen te ma ro pe ah te ba le bu yan ah elenu se olenu o le bu yan so wa di eni keji na lenu ni yin ni bu direct en ti ba fe bu yin ni bu direct sugbon yin ma re oro mo ola to si mo pe iwo lo mo pe ina oro njo sugbon abadan yin ni se be nitori wi pe yin wa nkan kan ninu imo temi t'olorun fun mi to labune le ilima le geri le ilimi lakin abal ilimu ayakuna illa lillah to ba ti je pe won ran la se de di kewu ngbe olorun ti fi kewu nye wa wallahi olorun ti ni ki kewu gangan ko mo gba lati le lo fun nkan mi afi t'olorun ba tori re ni keyan mo kewu k'olorun fori gbogbo bi ta ba ku si ko fi je wa to ba je pe ebu ija gbogbo ye a mo ja koda mi o sinu en te le ma hale mo ke tin ba pade e inform blow mi to sinu en te le ma hale mo boxer ni mi ofolorun bura ke egbe mi o wa duo inji egbe mi to ba ya je pe oni se mi ti ba nseju pe ese ni nja jeun sugbe pe o na pese o wa tin se nkan mi be mi na se ko ese ti mo tin se nkan mi afa aja ti o pa lili enu re o seje sugbon iyen ko ni nto ye ko je akugbedo wa induyan ko so pe afa meji na ro mara won ti ba jo je onikewu tori e mo ro gbugbo yin ti ba jo je onikewu in to ba sele laarin ara yin e mo resolve e labenu ti o ba ti ni nkan se pelu wi pe enikan to bo esin en to ba to bo esin eyan o gboro gba o eni to ba to bo esin iru ipo to ba ri o dimu iru en to ba ri o je eyan gboro gba sugbon to ba je pe gbogbo bi pe akan sira wa gbo ni awon nkan kekeke to se manage teni kan ba nse bi ewure keni ko se bi agutan itumo ye ni pe teni kan ba je wi pe o wa emotional ti o faraya ti o binu bi oni bi omi tufanu keni keje o si se suru na o se bi tolorun oba subhanahu wa ta'ala ko wa ta si jogun re lodo anabi o na ni wi pe
asibiru wasobiru warobitu watapullah la'allakum tuflihun. So ni pari mo pe baba wa baba mi agbalagba baba wa Abdul Rashid Hadiyatullah ti je president Supreme Council of Nigeria e dide nle bayi ba mi e dakun mo pe baba wa imamu agbale badan baba mi agbotomo kekere baba wa al-qadi oni mimo pupo e dide ba mi mo pe baba wa imamu egba baba bangbola ba mi e dide nle si oro jami wa degun wa baba wa imamu eko baba wa imamu oyo baba wa imamu iwo baba wa imamu fon baba wa imamu ogbomoso baba wa imamu saki baba wa gbogbo eyan yi mo gbogbo bi te ba ti lo lototo die die e fi le ona kan so te ti papo o na ni Mr. Jami Adegun ati tobo yi o baba temi olomo sa ke won olomo sa ge won baba temi ti a ba ke ude bi wa ko doro buka yi nipa ba nabi se so fun anu qurani ba se sawon obi wa yi ba mi wa ma se ni waka pe iya to o ni dowo re baba to ni dowo re mama ma jagbe mo won mo na won oro alapale ni oba won so oro alapale ni oba won so baba mi ni ma se waka ye baba mi ma ni iya to ni dowo re inu qurani na won ti mu ne fi so waka iya to o ni dowo re baba to ni dowo re mama ma jagbe mo won mo na won oro alapale ni oba won so oro alapale ni oba won so olodun da ku mo sasanu wa o jami wadegun ai na olodun ba ni da o na pada sinu islam jo pe kalima lai pe lai jina ko lon ko ba fori ese re jin ko ba sanu re wo ma olodun da ku mo ja wo si wi mo ja si so mo ja si se mo ja si lete mo ja koju sibi ti wo olodun oba to ba ni akoyin si mo si ja koyin sibi to ba ni ka koju si سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.